glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere e ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo won mi nibi kibi to ba wa ko ba tin gbo mi e je ki ame ko lako lako mo pa ni ase ni oruko Jesu en to fun mi ni ase owo to da oduro lati oni lo o ne ri ma loruko Jesu amen yara ogo kan beta pese fun o ile ogo kan beta ko ma o tin gbo amo ko ti wa si imuse owo kan lo da oduro agbara kan lo oni lo amo mo wa ninu emi mo dara po mo ninu emi nje mo so fun oba ipe gbogbo agbara ti owo na ti gbogbo orun afa won tu loruko Jesu amen ile ogo yen wa debe amen lere ase fo amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Creek Golden Church Land of Reality ti olu ijo wa wa ni Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Jesus, I don't see Shagara. Let the weapons to SMO Mustafa JP Baba Shabioba. Over to say Yanu, it to select Igrega. On a bayo, no say, let you. You want to know what it is, Shagara, on your Sunday. Then we see your logo. Now go make go, who are smoking abo. Why will be a lot of things to away? On the Wednesday, make my dear to my Jabunya. I got a lot to Shabioba. I go back so, who are smoking Lani. Up my wing, I see that it's different for me. I shed it by Leo. What did that? Agbara Israel olutoni ala anuju lo ati olore iwo iranse to ba gbagbo anu abe owo amen oro re adayo amen Jesu oluwa wa amen bo ki wa pe akabo si abala ala loruko Jesu orun ma to wa sona amen iyanu o sele amen lady evangelist ba mi wodo yin alawo lo wa nbe baba woli eh iranse ni ohun la ala wi pe ohun ri aburo ohun okunrin aburo re okunrin be ni ni oju ala na o wo aso awon agba fun ohun ohun wa nso fun wi pe aso awon to ndari ohun ni ohun fe be ni ohun taju o wo aso agba fun be ni sir hey, iyen wa nbere fun aso adari iyen ni lo adura aso awon agba ba wa lorun eniyan ki je ke eyan le dari emi inu re dara ṣùgbọ́n àwọn tó tò pọ̀ wọ́n ti kó bárin àjò rẹ o ṣe ni kó lọ wọnú àwẹ̀ àti àdúrà aṣọ àwọn àgbà bá mi bọjóná wọ̀ mí ní aṣọ adarí direct alani àwẹ̀ tó gbà yẹ ó jẹ́ ọjọ́ mẹ́ta kọ́ dẹ̀ máa ṣe ìṣòru àmì àdẹ̀ṣẹlẹ̀ lórúkọ Jésù yóò dára fún ọ. Amen. Bro Jide kí ni aláàdọ̀ rẹ wí. Apostle ọmọ ìjọ fẹjọ sun wòlíì wòlíì ó fẹjọ sun ọlọ́ni. Okay. Ìránṣẹ́ sọ pé òun ò mẹ́ni tí òun ò fi ẹjọ́ ìyá òun sùn torí òun ata lọ́fẹ̀ẹ́ lófò lójú àlá lórí drọ́ọ̀mù àgbà méjì bí ìyá rẹ̀ ṣe yọ sí ni ìwọ ó kó atambi rọ ni mú àpò kan wá ó lóun bá fun lápò kan ó gbà á ibi àlá parí sínú apostle bẹ́ẹ̀ bá túmọ̀ ara wo balẹ̀. Ata lọ́fẹ̀ẹ́ lófò lórí drọ́ọ̀mù. Nǹkan ló rí. Se ranse le gbadua ohun ti ala re so fun ni pe won ti won iya ti iponju sile ele wa ninu adua tori pe ajogun ba ninu ibi ta ti bi oni solution wa se lo ma lo sinu awe ati adura odindi ojo meje gbako lo fi gba awe ati adura now leyin eyi ni bra point ye ni pe oluwa mu iponju idile kuro lori mi
on wa lo se tore anu fun awon alabora ni yojo ori re to ba se be ogun selaye loruko jesu wa ri anu ba amen lady evangel ba mi wodo yin so seku daddy eh ala to wa le iranse birin kan lo lala yi o so wi pe o n lo si isoji oni nigba ti awon de isoji yi o ni ero po ile re nigba to wa do akoko wi pe ki won mo so re dipo kan wa ma ri ore e pa ti a o ti pa o n lo po Jesus o lo po je bi wi pe awon to wa nbe je je o si to seku o tun seku si be oh alaida isoji alagbara kan o nbo ninu ijo ile ijo se to nlo ma pa eyo kankan je nbe nitori pe yo kun fu ekun rere ibukun ijo to ba nlo ma reti akoko ta oke ta pe isoji ma gbe yin be gbogbo to ba lagbara e se sibe nitori pe ibukun bo wa fun o loruko Jesu wa ri anugba amen je mo ri jabele kan si bẹni baba woli o la la wi pe oga ti ohun ba sise lowo lowo bayi o fi owo si ohun lapo be ni ohun taji eyi ni da iboko nbo ojurere latodo ga re o nbo lowo tori na gbogbo egbe to ba ri lakoko yi moju fo o tori pe anu tele mo kede loruko Oluwa ti o da aye ati orun bi o ba gbagbo ni oruko Jesu orun ma da Olorun amen aye ra fo amen Jesu Oluwa wa amen ma ko ile ni mo wa mo ko kiki Olorun se ti oba akiri sore asore kiri baba ma emi awon woli agbara Israel gbogbo eni ba gbo ni ko sabe ni oruko Jesu owo awon agba lori e igbowole won ni ori re ina ko ma jo won run amen ina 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 jo won run amen gba adura amen Jesu Oluwa wa amen loruko Oluwa emi so ile fun pe ori anuba amen awon ta wa ni Facebook e je ka share program yi loruko Jesu wa share testimony amen o ma share testimony amen gbon mi dada opolopo eda eyan be laye to je pe won a ma se nkan kan won wa ri pe ko tesiwaju emi ma nso fa awon eyan pe lara awon kan to ma jayan bo sisale igbowole wa nbe ai mo ye awon omo lewe ti aye ti gbowole wa kan ri pe kokan mo we mo ni o se dada tele ko se dada mo awon omo miran nbe ki se ona eko na ma gbegba iwa ku wa kan wonu won won ti gbowole won ti kini won ti commanding kan mi saye emi kemi akan gbe wo omo ti o le woju re tele ti o le gbe na woju e tele amo bayi to ba soro kan o ma down meta lasoko aye ti gbowole omo na mo so nigba ta wa ni wakati iyanu ni ana wi pe a ma gbadura lori igbowole awon agba be ni awon to ma gbowole eniyan won ju eniyan lo be ni o je mo pe Joseph o se kini o bi omo awon omo re mejeji ero inu e ni pe egbon na ni won ma gbe owo otun le ni ile Israel won ni gbagbo pupo lori igbowole sugbo owo otun na fun ma gbowole eniyan ta ba gbe owo ekeji ta npe ni owo alafia ti yo ba npe lowo osi ta ba gbe leyan lori okuta lo tumo si je ki so fun o ki se awon emi okokon nikan lo ba teyan je ai mo ye awon miran po ti lo church nigba to debe pastor re nigba to gbowo le on left hand owo alafia wo si lo gbe le olori iwo na se ame on gbadura on sami on sami ki lo mo ti nbe lowo si o mo tu mo wo si Jesu gan igba to re okoro wa to lo lo du si na owo to je bi agbara to ni agbara julo ta ba gbe owo osi le eniyan won ti ba ti eje opolopo eda eniyan lo lo church ti won ti gbe owo le lori titi ede ti ba be ni lasoko igbowole ni tumo de ni eko o ni tumo o de ni eko sugbon lo de oni opolopo obikita won kan gbowo le eniyan igbowole je to ni agbara pupo e gbo mi gbogbo eniyan iba je ninu ijoba okoko abogun mole lo ja o ti o ba gbagbo lone o ma bo loruko Jesu amen loruko Oluwa
eni ti o da aye ati orun mo ni o ma bo loruko Jesu amen eja wo itan yen bo wa no we Genesis chapter 48 ama bere ni verse 17 ama ka de verse 20 kilowi nigbati Joseph ri pe baba re fi owo otun re le Abraham lori igbati Joseph ri pe owo otun owo agbara ti e ka fi gbadura fun Manasseh Ephraim Ephraim ni won lo gbele lori yes inu re ko dun mo ni o so duka sebi ele labu o egbon re nle yes o si mu baba re ni owa e mo gba pe baba yen ti dagba oju re ti ri bye bye ero Joseph ni pe baba ti dagba ko mo ti lo mo yes lati si kuro ni ori Ephraim si ori Manasseh o wa fe gbe owo e kuro lori Ephraim ka gbe si Manasseh yes Joseph si wi fun baba re pe Joseph aso baba e pe be ko baba daddy ah it is a mistake now ele le gbe le laburo ba le ti ma se be yes nitori eyi ni akobi ele la akobi fi owo otun re le ni ori egbe owo otun le Manasseh egbe owo osi egbe le Ephraim yes baba re si ko baba e ni rara o o si wi pe o si wi pe emi mo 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 se be ni ni ran baba wa akobi o ki jeyan ni ran yi o akobi ko ki jeyan abo ka itan ni to ba ti e gba to ba ti e mo itan o ye ko gba roba aroba gan baba kan lowo iran na ta akobi wo lori to serere ko si eyin kan ti mo bi o gbagbe ni pe akobi mo igegun ni abo gbagbe ni ki ogun to kan o egbon re akobi mo fi ye gegun ni rubeni wi pe ko le tayo tori pe akobi e tayo emi gan mo legbon yeso so guru e ni o pa itan le lowo pe iran won ni opolopo ijile ni won ni ru awon ro be bo se man play kene kilo fi da lohun e ba meka emi mo ohun pelu yo di eniyan ohun na mi ni o de yeyan yes yo si po pelu yes sugbon ni toto aburo re yo julo aburo re yo julo iru omo re yo si di opolopo iru omo ti e lo ma di opolopo orile ede kai amato ni inaya mi mo boya o gbagbo mo wonu majemu ipe wo soro bi woli olorun alaye ibi aye ti gbo woli olori loruko Jesu atu osile amen awon kan be ti aye gbo wole lori sugbon ti Jesu tu osile nipase adura ati igbagbo okan aya won ma fe ko gbo ninu ohun yen ohun ti oluwa ti se e gbo mi mo wi pe leni adura yi loruko Jesu itan re ayi pada amen o ma yi pada amen o ma yi pada amen o ma yi pada amen o ya yi pada amen se mi ye ka bo si abala ohun ti a o fi fi idi re mule ki wa sure fun awon eniyan oruko mi ni arabirin Esther lati Ibejuleki Ibejuleki okay ben, yeah aburo ko mi no do introduce me si program yi okay so o te pe alepc tron te tin so mi down tori mo ti ni awon yi ri pelu awon pastors pe tin ba won padi lo ni to ni ti awon ko tun ju ti ri so gogo gba ton kokko so fun mi mi on da won oluwa ni e won ko ma gba yin ni kini ko kini ko but mo sha ri pe won pass system won ni ah mo mi dani e ma gbo kini je ma gbo so later mo sha ye o ti mo dupe lowo olorun ni akoko mo fi kon lo se jam ni last week monday okay but today the monday yen mo mo fourth way ma te ni ya pere gbagbo wa gbadura mo fi gbadura si pe won olorun pe ko se asejo lori jam yi ni to pe cut off mark 190 only 235 Jesus cut off head log on con olorun ba mi do ba mi se tre hallelujah ko don te sa gbo ti sa to di to pe mi in fact inu mi dun o dupe ni owo olorun lori oja mi na olorun gba gbogbo ko omo tola lati ikorodu kini to oluwa se fun yin oluwa ya mi lenu sa o Sorry, aburo daddy ni ti o fẹran mi lo si school asadi mi ti tun wa ni primary school nigba ti daddy mi ti ku so wo ba samo yi ka ni won so bi ti ti mo fi jade at 5 yen SS3 so ba so ma di odun to koja sa mo ta get in touch
pẹlu apro daji yen principal ni mi ogun se so mo sa lo sodo won mo sa laye gbogbo e on ma ko se o ki mo de fe se bayi mo ni mo fe lo si school daji ki mo de ti sai tuta last 2007 so ko da mi de nje o pe o tun mo se ma won so ko to le ti ko mi kon te gan papa so o sa mi o tun ba se je sa o fun mi lowo ki ti lo ko jam o fun lo mo se gbogbo mo se reji mo reji pa o to de ma di ijo saturday on the 19 o si ba wa yi awa ni first ba sa kokko se exam no ibi to de tun gbe mi lo papa o jina saturday ni oso pa saturday de si lo so pa o gbe mi lo si awon ebi mummy mi nke mi pe ki lo de ba mu ise se mi nti jina ju bo mo de sala to mo so polo aba ti mo ma so wa lo layo a de ma bo layo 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 salafia nta ti ma ti de be gan mo ti fe le sugbon ori oso olohun I was like, I'm going to go to the hospital. I am not going to be able to do this. Wọ́n se jade gbogbo ìgbọ́wọ́lé àwọn àgbà ní àtàrí rẹ lórúkọ Jésù oya ẹgbìnà lórúkọ Jésù ní àdó fi kúraka sáyà lórúkọ Jésù ẹgbìnà ẹgbìnà àárọ̀ yìí máa ní agbára o méjì ni yóò ṣẹlẹ̀ ní àpáta number one mo máa fi òróró sí irun rẹ tí o gẹ̀yẹ bẹ́ẹ̀ ni àti irun tó ṣe yẹ a ma fi ororo sori ẹ a dẹ gbọwọlé ọlórí nítorí ìgbọwọlé àìmọdí tó yọ ayé rẹ lẹnu lórúkọ olúwa tó dáyé àti ọrún ìgbọwọlé àwọn àgbà lórúkọ jésù ó yà kó gbiná ẹyin tẹ wà ní sọkà ẹ máa múra sílẹ ẹyin tẹ wà lórí lọyọ ẹ máa múra sílẹ ẹ máa gbàlejò wòlíì lórúkọ olúwa ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta lónìí ó máa le gan bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa ẹni tí èmi dúró ọ̀tá kí kòrò tó ní òní gòkè ó máa fara gbọgbẹ ó dẹ̀ máa dára fún ọ jésù olúwa wá. ọmọ ọlọ́run o. jésù ẹni tó ń ṣiṣẹ́ agbára. látọ̀ wá bọ́sùn sfo mustapha jp baba sẹ́mi ọba. ó fẹ́ ṣiṣẹ́ ìyanu. ìtúsílẹ̀ ìgbéga. ọ̀nà àbáyọ lọ́sẹ̀ eléyìí o. ìwọ náà wà nílùú iṣẹ́ agbára ẹ̀ lọ́jọ́ sunday. nínú ìsìn ológo. láago mẹ́jọ òwúrọ̀ sí mọ́kànlá àbọ̀. wá wo bí ọlọ́run ṣe ń tú àwọn èèyàn rẹ̀ lẹ̀. ọjọ́ wednesday aago mẹ́sàn-án òwúrọ̀ sí méjìlá ni. ọ̀pọ̀ àwọn èèyàn tí ìrètí ti pín fún ní àṣẹ ti bàlẹ́ o. wọ́n ti ń dá rere ṣe ní gbogbo ọ̀nà. ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí ló máa ń pẹ̀lú apọ́sù sfo mustapha jp. bàbá ṣe bí ọba ṣiṣẹ́ àránṣẹ́ o. má jẹ́ kí iṣẹ́ mi àti ìyanu tọ̀sẹ̀ yóò fowó náà rú. darapọ̀ mọ́ àwọn ọmọ olórun lórúkọ jésù ìgbọ́wọ́lé àwọn àgbà nínú ayé rẹ ó yà kó parẹ́ ọwọ́ àwọn àgbà lórí iṣẹ́ rẹ lórí ayé rẹ lórúkọ jésù ẹ̀jẹ̀ jésù parẹ́ lórúkọ jésù ọwọ́ náà kó gbiná lórúkọ jésù ọwọ́ náà kó gbiná ní orúkọ jésù kìí ṣàgbára wa.
are pariwo mama baba to wo mi to de ngbo mi olorun se bi abo igbo wa ni awon agba ti won gba wa le ogo mi gbogbo owo awon agba to gba wa le ogo mi ti o je ki ogo mi o jade olorun se mo musafa o mo pe ipere leni o ya la ja fun mi sara dua o pa jesu o pa jesu eh mimi mo aye re yo olorun se mo musafa owo awon agba ti won gba le ogo mi ti o je ki ogo mi o jade ti o ba la mi se alagbara to n bi mo muru mo huru ninu aye re loruko jesu orun ya lenu ti o ba le sabi meje pelu ifosoke momo baba to ba gbagbo loruko jesu owo awon agba ti o je ki ogo re dide esu won fi bo ogo re loruko jesu o ya ko gbina Oluwa ro wa je eni to le gbogbo ase ati agbara ah iwo iran satan gbo wole ona eniya wo lo wa ni di oro re ta lo lo ni goke ta to pa ma re oni je eyan loruko jesu ogun wa ba won ja o ma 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 ba won ja wa da segun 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 oro re adayo lori ase bo adura jesu oluwa wa amen mo to bon kede si awa ta nlo si jerusalem je ka ma mura lagbara olorun september 14 la ma gbera nitori pe ojo to ni agbara na on the 17th of September, 1993, oni agbara njo na ojo ko ni gbagbe a o le gbagbe ohun to sele ni ojo na ti ohun si mo ri awon angeli meje won so kale won da ororo le mi ni ori ekini da ekeje won de da ororo na ni gbati mo taji ororo so ni agbara mi ah oni agbara pupo ayajo yi ni mo won fi gbadura o ma le ni ojo na eje ka pade ni Jerusalem on the 17th of September o ma ni agbara ni 14 la o ti gbera eh egbo mi dada ina ma kan ina agbara kan agbara ase o kan ase yin ko olorun alaye eje ajo pade be ka jo gbadura egbo bi oluwa ti be ti e bi e wa be waju oluwa eni ti e mi duro gbogbo agbara ti ntaku o loruko jesu orun ma da ina sun lagbara olorun ni ojo meje oni a wa ni ilu Ilorin Ibola o ti pade a ma pade ni Peace Conference Center ni eye nkore ni ojo Monday Tuesday Wednesday Thursday and Friday ojo maru gbako egbo bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa ti emi duro ogun iran ti ja ninu aye re loruko Jesu o ma dasan o se yi lati ola lo ti ma tun ma gbona bi ajere si a o pade ninu ipade agbara lati se bi oba o ma le gan o ma ni agbara leyin na to ba di Thursday a wa jojo kini ti se osu keje ojo yen gangan ni odun dasi meji hey kaliga buda gbogbo alagbara to ni re re oni je odun yi
loruko Jesu orun ma soda san e ma gbagbe 2021 my year of celebration odun ariya ni o gboro si ariya ti e bo ti ki eso gbogbo to bo ti ki ata to hale to loruko Jesu o ma di asegun on the one on the two on the three o ma le eja wonu adura ka gbadura Saturday ni yo wa si apakan bi oluwa ti nbe ti emi e wa ni wa ju oluwa eni ti emi duro aye re ma fo un o ma dara fun won wa ri anugba yesu oluwa wa amen kono ba sele fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yesu re lei 080 820 8888 loruko Jesu oro re adayo amen bi olorun ba fi si olokan lati se on ko fun ise iranse yi ta bo fe se da mewa re o fe san ore re wo ko number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu aye ra fun amen o de ma dara fun o amen ileri ase fun o amen wa wonu ogo lo amen wa wonu sere amen wa wonu ola amen wa wonu okiki amen ileri ase fun o amen Jesu oluwa wa amen ma gbagbe pe o su tekini o on tenu bodo lo ma gbagbe o ore majemu ti a ma san ni ososu lati fi san awon owo radio si wa eleyi ni agbara pupo mo mo pe wo gan lo lohun o lo oju o de mi ti o lai lai ojojumo ni mi o mo gbadura mo de mo padura mi loruko Jesu o ma change aye si re loruko Jesu aye o ma change aye si re wa de wonu ogo o de ma dara fun o Jesu oluwa wa amen eyan loje bi oni ati eyi te se wedding anniversary mo sure fun yin loruko lo ato daye ati oro aye yin afun o ma dara fun yin e se bi oba ogo ya jade e ja ko ni fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu wa lu opolopo odun laye ogun o le bori e wa ma leke sha won ya ti mo to ba pe ni apere igbagbo ni oruko lo orun ko ya ti bo o ma si si agbara o ma se to sile o ma se dande o ma si se ibuko o ma se ojurere ogun o re ajade eleri ase fun o wa de se bi oba Jesu oluwa wa amen mi o ne make sure pe o get it white handkerchief o la o fi gbadura ni o la Wednesday iyen la ma lu ta ma gbe won 1 2 3 so ori osu July je osu to lagbara o gboro mo wonu e togotogo itan re gboro yi pada loruko Jesu wa ri anugba amen koju si enikan so fun pe ebi gogo le ri kon